bí o ṣe lè fi two-factor authentication dáàbò bo àkáǹtì WhatsApp rẹ. Àkọ́kọ́, lọ sí settings àkáǹtì rẹ. Lẹ́yìn náà, tẹ ibi tí wọ́n kọ àkáǹtì sí. Bákan náà, tẹ ibi tí wọ́n kọ two-step verification sí. Wo ọwọ́ ìsàlẹ̀ kí o sì tẹ enable. Yan nọ́mbà dígítì 6 kan láti lò fún PIN rẹ. Tún PIN náà tẹ̀ lẹ́ẹ̀kan sí kí o sì rí dájú pé o kò ṣe àṣìṣe kankan. Lẹ́yìn èyí, tẹ àdírẹ́sì ímeèlì rẹ. Tún àdírẹ́sì náà tẹ̀ lẹ́ẹ̀kan sí. Wàyí o, títẹ àdírẹ́sì ímeèlì rẹ kò pọn dandan, ṣùgbọ́n yóò mú àti gba PIN rẹ padà rọrùn tí o bá gbàgbé. Fún ààbò tó dájú, má ṣe fún ẹnikẹ́ni ní two-step verification PIN rẹ. Láti túbọ̀ máa jẹ àwọn àǹfààní lóríṣiríṣi tí mo ní fún yín lórí ìkànnì yìí, jọ̀wọ́ bá mi tẹ bọ́tìnì subscribe kí o sì gbìyànjú láti polongo ìkànnì yìí fún àwọn èèyàn rẹ. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ rírì yín.